As-salatu ala nabiyyil karim. Sallallahu alayhi wa sallam. La yufta wal imamu Malik fil Madina. Wọ́n ní kémi ó wá sọ̀rọ̀. Bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ káàkiri gbogbo ayé tí wọ́n ò fara pa. Adama Allahu ayyamahu. Bàbá wa Sheikh Muyideen Ajani Bello àwọn wá wọlé. Adama Allahu hayatahu. La yufta wal imamu Malik fil Madina. Bàbá oníyanjú àwọn ni wọ́n jókòó lẹ̀ yìí. Adama Allahu hayatahu. Allazi allamana al-kalama Allah. wa kayfiyata. Ayé ibi tí yẹn ti máa sọ, ayé dákẹ́ má sọ. Wàláhì bàbá oníyanjú wọ́n fi hàn wá. Allahu akbar. Wọ́n sì lọ́mọ rẹ̀ kan ò ní bá pèlè ìyá rẹ̀ lẹ̀ kó sàsọdá. Nínú ṣe wọn àwọn ọ̀nà tí wọ́n gbà kọ́ wa ká máa gbà sọ̀rọ̀ tiwa. Gbogbo olóríire tó jókòó lẹ̀ yìí tá a wà lórí ìdúró yìí kí gbogbo wa ká sọ pé bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. Má jìtá alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. وعلى آله وأصحابه وسلم. وعلى آله وأصحابه وسلم. لولا البيوت لولا الضيوف لكانت البيوت قبورا. الله أكبر. mo fẹ́ léyìí mo fi kí gbogbo àwa máyan àwa olóríire tí gbogbo wa sẹ́ẹ̀tì síbi òde bàbá wa Ainu Ridoh. bó o bá ti dolóríire bóyá o wà nínú ìdààmú kan sí kejì. àlùbáríkà ọlákalẹ̀ bàbá wa Ajani Bello àti bàbá wo níyanjú. Adama Allahu ayyamahum. ó kọ rẹ ọlọ́run ó kọlá rẹ̀ sínú àwọn olóríire nírọ̀lẹ́ yìí. ẹ sàmì dáadáa o. Àmín. Bàbá wa Ajani Bello, bàbá wa Ainu Ridoh, wọ́n ní a máa kí yín. Adama Allahu hayatahu. Ẹ kú wájú, ẹ kú sí Olúwa t'Olúwa gbé wá bá yín. Allahu akbar. Gbogbo oníwàásí nílẹ̀ ibi tá a wà yí lénìí, kálukú yàrá máa sáré pé mo fẹ́ jọ yín náà ni. Ẹ̀yin nìkan àfàwọn díẹ̀ tó kù tẹ́jọ́ ló gbà ó ní wọ́n lè sọ̀tàn yín pé gbà tẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. Allahu akbar. Nínú oríire náà mo fi kí àfa wa Sheikh Musa Murtadoh Ainu Ridoh. Adama Allahu hayatahu. As-sa'idu man kana ma Allah. Olóríire paríparí ó lẹni tí bá ń bẹ pẹ̀lú Ọlọ́run. Wal as'adu man kana Allahu mahahu. Ẹni oríire tí ẹ ju ẹni tí ń bẹ pẹ̀lú Ọlọ́run lọ. Allahu akbar. Ó lẹni tó já sí wípé Ọlọ́run fúnra rẹ̀ ní ń bẹ pẹ̀lú ẹ̀. Lódodo léyìí tí ò sí dáútì ń bẹ Ọlọ́run bẹ pẹ̀lú Ainu Ridoh. Allahu akbar. Àfa wa Ainu Ridoh ẹ kú kọ́mọ̀ sí Ọlọ́run. Ẹ kú sátífíkẹ́ẹ̀tì oríire tẹ́wọ́ gbà lọ́dọ̀ bàbá wo níyanjú. Alhamdulillah. Pépà yẹn kọ́ o sọ pé wọ́n náà gbarú rẹ̀ nílé kéwù tí yín náà. Insha Allah. Ó lè máa wá wò pé irú yẹn náà kọ́ fèmí náà. Kọ́dà ń jọ́tá Ainu Ridoh gba sàádà tiwọn lọ́dọ̀ bàbá oníyanjú. Ilé kéwù tí ní mọ̀ àdàlà ń jọ náà. Insha Allah. Àbí bí ọdún méjì nísìnyí la ṣẹ̀ṣẹ̀ ní mọ̀ àdàlà ní Madu Zumra lọ́dọ̀ bàbá oníyanjú. Ẹ máa ti ọdún náà. Ṣé kí n bẹ́ẹ̀ láti bóyá 1998 99. Allahu akbar. Ọmọ tí yẹn bá bí níjọ́ náà lọ́hùn yóò ti lọ ilé ọkọ. Insha Allah. Ọmọ tí yẹn bí lọ́mọ ọkùnrin níjọ́ náà yóò ti gbéyàwó. Allahu akbar. Bàbá Rama àpadà sí ibò nìkan yìí o. Àmín. Àfa wa Ainu Ridoh
ila al-amami insha Allah. Àmín. gbogbo ẹ̀yin àlùfáà gbogbo ẹ̀yin olóríire gbogbo ẹ̀yin sàràkí ẹ dákun. Hafidhahullah. ẹ wí fáínù rídọ̀ pé ila al-amami insha Allah. Ila al-amami insha Allah. ẹ ní ṣubú o. ما من توقف من سلامي Ainu Ridoh tó yá وإلى الأمام إلى الأمام ó yá yìí. وإلى الأمام إلى الأمام àkọ́kọ́ ẹ̀mọ́ kéwú. ما من توقف من سلامي. àìmọye ìgbà mo ti gbọ́ lẹ́nu àfa wa Alifulani. وإلى الأمام إلى الأمام eléyìí ò ní jẹ́ yọ̀ kan ṣoṣo tó kù tẹ́ ṣe láyé. الأمام إلى الأمام ayé fẹ́ gbọ́ pé kí ni mo gbọ́ lẹ́nu àfa wa Alifulani. ما من توقف من سلامي. àfa wa Alifulani ẹ̀kẹ́ tó ná mi lówó ẹgbọ́n tí mo gbọ́ lẹ́nu yín tó bá jọrọ. ما من dákun توقف. àfa yìí àfa wa Abdullahi barakallahu fik. آمين يا الله. ẹ̀yin lẹ wí mo sì mọ̀ pé òótọ́ ni torí pé n tó ṣẹlẹ̀ sí yín níwájú ó padà ṣẹlẹ̀ sẹ́mi náà lẹ́yìn. wallahi al-azim. الله. bàbá oníyanjú ìtàná gbogbo ọjọ́ mo bá dọ́dọ̀ wọn kọ́bílà wàfáàtì ó ní sígà tí wọ́n máa fi ṣàdúrà fẹ́mi náà. Alifulani ni wọ́n wá kọ́kọ́ wí torí àfa wa làwọn aṣáájú wa ni wọ́n ṣe. Allahumma ij'al fi kalamika mulha tìyín nù. ẹ bá fẹ́ gbọ́ tèmi náà ẹ pariwo Ọlọ́run jàmá. Allahu akbar. pé sábàbí oríire tiwa èyí tá inú rídọ̀ wà nù oríire náà ó níyẹn gíní. Allah. wallahi al-azim. إلى الأمام إلى الأمام ẹ gbọ́ وإلى الأمام إلى الأمام. gbogbo ọjọ́ mo bá wọlé tọ̀ bàbá oníyẹn gí àmì ní bàbá yẹn. ما من توقف من سلام. àbáwá inú rídọ̀ ọ̀tá ti ń rò pé ó fẹ́ jábọ́ tán. وإلى الأمام إلى الأمام kò lè ṣẹlẹ̀ وإلى الأمام إلى الأمام. khatimatul mataf يا الله. tí ó parí gbogbo ẹ̀ bàbá wa Ajani Bello أدام الله حياته. bàbá oníyẹn gí ìtàná rúhù wọn kì í pé marhaban bikum. bàbá tẹ̀lé tẹ jòkótì inú wọn máa dùn pé àwọn fẹ́ pàdé yín ni. الله أكبر. mo wá rí bashashatul wajhi tó jẹ́ pé gbogbo ọjọ́ tẹ̀yìn náà bá pàdé wọn tẹ̀ máa fi kí wọn bẹ́ẹ̀ ṣe tún rí wọn ẹ̀ tún pa wọn mọ́ra báyìí tún họ́ọ̀gì wọn. الله أكبر. ìpàdé tẹ pàdé gbẹ̀yìn sẹ́mi pọ́dọ̀ mi ni bàbá wa Ajani Bello London 19 oṣù kọkànlá ọdún 2023 kí lè ní jàmọ́. Suratul Fatiha táwọn afa wa máa kí Suratul Fatiha àti bàbá oníyanjú gbogbo ẹni ó wáyà yín lé ní bàbá Muri Bariga ẹ má bínú I recognize your presence èèyàn níyìn nínú ayé bàbá Bọ́lá Kálí oníyanjú bàbá Jàtó ẹ̀yìn èèyàn pọ̀ ń bì dákun Ọlọ́run wà lùbáríkà gbogbo yín Ọlọ́run jẹ́ gbogbo wa tó jẹ́ èèyàn. آمين. Suratul Fatiha bàbá arama bàbá oníyanjú náà máa ké o. الله أكبر. wàláì wọn ké fún wa o wàláì ń ṣiṣẹ́ fún wa dònídọ̀la ni o. الحمد لله. kọlọ ma jìlẹ oníyanjú kọlọ ma jẹ o parẹ́ láéláé. آمين. arasẹ wọn rèé Al-Fatiha. أعوذ بالله من الشيطان الرجيم. ẹ máa tún ṣe 35 بسم years. الله الرحمن الرحيم. ẹ ṣe 45 years. الحمد لله رب العالمين. ẹ máa ṣe 55 years láyé. الرحمن الرحيم. bẹ́ẹ̀ ṣe 65 years kè tó tàlà jí àgbà. مالك يوم الدين. gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ṣáájú mi àbá wa fọ́rìn. إياك نعبد وإياك نستعين. gbogbo ẹ̀yin olóríire sàràkí اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم.
ọmọ táyé bí nínú àwọn صراط الذين أنعمت عليهم akọrin àlẹ́ àdábí láti lọ́rí. صراط الذين أنعمت عليهم bàbá arama ẹ̀ ní kú kíkú tó tán o. غير المغضوب عليهم ẹ̀ ní parẹ́ ní jẹ́bẹ̀ ẹ̀ ní ولا parẹ́ ẹ̀ ní parẹ́. الضالين Masha Allah, ilẹ̀ máa ṣe rábà náà ń jòkó yìí. ẹ̀yin náà ra fáànù fún jọ́sí. wọ́n ra rédíò fún yín jọ́sí. ولا الضالين Aki baba wa Fadilatu Sheikh Alhamdulillah. Alhaji Al-Imam Muhammadu Al-Ghazali Abdul Muttalibi Al-Ladubawi Al-Adabi Al-Imam. Ọmọ bàbá oníyanjú. Ọlọ́run jàre bàbá wa pẹ́. Àmín. Wa ila al-amami insha Allah wala hawla wala quwwa Illa billah. Naam, a lọ